ṣe bẹ́ẹ̀ mọ̀ pé páńpẹ́ Ọlọ́run kò sẹ́ni tí ò lè mú. Ẹ̀yin ẹ wò gbẹ̀yìn àwọn òṣèlú tí wọ́n kówó wa dà sápò ara wọn, ọ̀pọ̀ nínú wọn ló ti ń ṣàtìpó lẹ́yìn odi. Ẹ má fipá lògbà mọ́, ẹ má fipá tẹ̀ gàba lórí ẹni. Ohun tá a bá fi tipá mú, ipá ni wọ́n fi pa ni. Abálájọ táwọn òyìnbó fi pè é ní páwà. Ẹ má mọ̀ jẹ́ ó jọ bí àràn létí ẹ̀yin. Ṣé bí Yẹmí ló wí bẹ́ẹ̀? Yẹmí ọmọ elebuibon ní Àyìndé ló sọ bẹ́ẹ̀ ní òwe. Àtẹwájú ẹ má yẹ bàbá mi ọ̀dọ́ ti Ọlọ́run. Mo fẹ́ fi àyè béèrè lẹ̀ obìnrin méjì ọkùnrin méjì kí bàbá mi ti lọ jókòó. Àyè ìbéèrè ta ló ní ìbéèrè? Ọ̀rẹ́ tí ń dá bàbá mi dúró sórí ìdúró. Ọkùnrin méjì nítorí Olódùmarè. Ọkùnrin méjì obìnrin méjì bóyá lórí